rèé olùdíje kẹfà. àti ìmúra yín méjì àkọ́kọ́ ìwọ́n kọ́kọ́ fẹ́ rò báyìí. ìmúra yín yẹn àwọn onídàájọ́ wọn ti yẹ̀ wò. àwọn ọmọ sí ti jó láì ẹ fúnra yín láàyè abẹ́ ẹ̀gbọ́n. bákan náà ó kù wípé káfọ́ làwọn lẹ́nu wò àfọwọ́ 1 2 3. olùdíje kẹfà rẹ o wọ́n wọ ìrírí rẹ̀. àkàwé ọkà rẹ̀ o máa dápàdé méjì. dápàdé méjì tó pàdé mò ń ṣe wọn àdúgbò bọ̀. olùdíje kejì rẹ o tí wọn náà ń lọ níwájú wa. olùdíje kejì ìrìn onígbà ẹsẹ̀ tí wọn nípa rẹ jù. olùdíje kọkànlá olùdíje kọkànlá. Ọ̀ṣẹ́ ọ̀pọ̀. Ìbéèrè darí lọ báyìí. Dárúkọ alága ẹgbẹ́ Akomolede àti àṣà Yorùbá ìpínlẹ̀ Ọ̀yọ́. Dárúkọ alága ẹgbẹ́ Akomolede àti àṣà Yorùbá ìpínlẹ̀ Ọ̀yọ́. Orí àti bẹ́ẹ̀ láàrú orí Yorùbá. Adéètò Bísọ́lá ẹ̀dá kan jẹ́ adájọ́ o, ẹ̀dá kan jẹ́ adájọ́. Ọmọ ìlú ọ̀gá Gàbúrò tí ó dárúkọ ọba alájọ fún ìṣàkóso. Rárá, ìbéèrè kejì. Ìjà ilé kí ni a pè kí ni a pè ọkùnrin? Ahmed Nafisa ilé ẹ̀kọ́ òun ẹ̀dá kan jẹ́ adájọ́ òun bá kan.
Ahmed Mafisa ló orúkọ rẹ̀ olùdíje ló jẹ́ ọmọ ìlú òun Ìbàdàn kí lórúkọ ọba aládé tó wà nínú ìlú Ìbàdàn. Ó yá ń fún ìbéèrè kejìlá. Ìbéèrè kejìlá ó sọ báyìí. Báwo ni a ṣe ń polówó àgbàdo nílẹ̀ Yorùbá? Báwo ni a ṣe ń polówó àgbàdo nílẹ̀ Yorùbá? Ìgbé jìnnà o. Ilé ìgbàdo. Ijó ìgbàdo. Ọmọlala Mercy ilé ẹ̀kọ́ ìwọ̀n Jericho High School ilé ẹ̀kọ́ ọmọ ìlú ìwọ̀n Ondo State Jericho gbogbo ìpínlẹ̀ Ìdó ìwọ́pẹ̀ ìlú ìpínlẹ̀ Ìdó ọ̀gbọ̀nlé kó o ṣe àgbọ̀gbọ̀ ayé rẹ̀ kí ọmọ bá ní bẹ́ẹ̀ gbàgbọ́ bẹ́ẹ̀. A ní bẹ́ẹ̀ láti bẹ́ẹ̀ kínní sí bẹ́ẹ̀ kẹtàlélọ́gbọ̀n tó bá fẹ̀ ní sí ìwà tí máa rò tí wọ́n ti mú kọ́ tó bá ti mú tó bá ti mú owó sọ fún ọ bóyá gbogbo rẹ̀. Bẹ́ẹ̀ karùn-ún tí wọ́n ó ti lọ. Bẹ́ẹ̀ kínní. Dárúkọ oríṣi lítírésọ̀ tí ó wà. Oríṣi lítírésọ̀ tí ó wà. Àsìkò máa ń gbọ́ ti bẹ̀rù pé òun ní bẹ̀rẹ̀ tó jì bẹ́ẹ̀ ló jì wà náà. Ìbéèrè kẹta. Ìbéèrè kẹta. Dárúkọ ẹ̀sìn ìbílẹ̀ kan tí ó mọ̀. Dárúkọ ẹ̀sìn ìbílẹ̀ kan tí ó mọ̀. Ògúnyẹmí báyọ̀ olúwẹ̀lé àti agbègbè ẹ̀sìn ìbílẹ̀ kan tó mọ̀ ẹ̀sìn ìbílẹ̀. Baálẹ̀ baálẹ̀ náà wọ́n wọlé kí ṣe yẹ ẹ̀sìn ìbílẹ̀ ohun ayọ̀dá ara padà sí ọ̀dọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ọláyíwọlá wọ́n ní.
ọmọ ìlú ọdẹ ọmọ ìṣú ṣe ìlú kan ní ọdún tó wọ́n ṣe ìpínlẹ̀ ìyẹn ìlú wo nípínlẹ̀ ọ̀ṣun ṣá ìṣòro ìlú ọ̀ṣun. ẹgbẹ́ kan ẹjọ́ tàbí láti mọ ìṣàkóso ọjọ́ nígbà yìí. ọmọ ìlú ọdẹ olùkọ́ ààrẹ. ó ti lọ mú bèrè rẹ náà. Kọjú ẹ̀ nínú orin. mẹ́tò ń dà. Ògo ìpínlẹ̀ Ọ̀yọ́. wọ́n lè kọjú ẹ̀ nínú. òun sì lè sùn jálá kò sásìkò nìkan ní méjèèjì lọ́wọ́ ọ̀rọ̀ lójú ìjálá ọmọ oní ìṣẹ́jú méjì. ìjọ́dújọ́ àti òkúta ìwọ náà ní ṣe méjèèjì láwọn ọkọ àwọn ọjọ́ síbẹ̀ ìyá méjèèjì wọn bá tọ ìṣẹ́jú tó ti náà lórí gbogbo àpò ọ̀gá. Alẹ́ rẹ̀ bí èdè alẹ́, alẹ́ kùtùkùtù bí èdè òwúrọ̀, alẹ́ wà wá bí ìyá rẹ̀ ta, ìgbàlódé tẹ́tú wá ṣe, ìgbàlódé tẹ́tú wá ṣe, akẹ́yìn màmá wa, akẹ́yìn bàbá wa, ká tó kẹ̀rẹ́ lè wa, akẹ́yìn ẹ̀fẹ́ wa. Ìgbà mo forí balẹ̀ bẹ́lẹ̀ Èdùmàrè, ọba tó dá mi, ọba tó ní kí n máa bẹ, ọba tó ní kí n máa wẹ̀ fúnra mi, bẹ́nìyàn bá jí kú, bẹ́nìyàn bá jí tí kò, bẹ́nìyàn bá sùn tí kò jí, dání yóò tó lọ pa mú. Tí babaláwo bá jí, àforí balẹ̀ lórúkọ Ifá, tí Ṣàngó bá jí, akẹ́kọ̀ọ́ Ṣàngó o. Èmi ọmọ ọba lẹ́yìn mo tún wálé lónìí mo tún, mo wá fẹ́ tẹ̀lé Èdùmàrè mi. Eré tún bàbá ní ikọ́, ẹ̀fọ́ tún bàbá lọ́dọ̀, èmi tún bàbá Èdùmàrè. Ìgbà. Ọlọ́run tí mo ṣe tí kò lè parọ́
àdúgbò ọba adébìkan àdúgbò ọba adébìkan. a fún àwọn ìgbìmọ̀ onídàájọ́ ní àkókò láti jọ foríkorí kí wọ́n jọ. agbègbóyà tó ó tí ẹnìkan kan máàkì ta fún àwọn olùdíje aro mẹ́rẹ̀ẹ̀rin papọ̀ àwọn mẹ́rẹ̀ẹ̀rin àwọn atọ́pẹ́ mẹ́rin tó ní máàkì tí a fi sílẹ̀ fún ẹnìkan kan tó kò ní jẹ́ pé ẹnìkan ló ṣe ìdájọ́ yẹn. Ó bẹ̀rẹ̀ láti ìkọkànlá gẹ́gẹ́ bí àtìmọ̀ bí àwọn olùdíje mọ́kànlá ni ẹni tí ó ṣe òkọkànlá yẹn ni ọmọlọ́lá Mercy ọmọlálá Mercy ló ṣe òkọkànlá. Kò sí kò kẹwàá torí pé àwọn méjì olóògbà ipò kẹsàn-án Ọlánìwòye Àníyà àti Ọlábísí Dàmọ́lá àlójòkù ló gba ipò kẹsàn-án. Ipò kẹjọ ó lọ sọ́dọ̀ Nàbísà Ahmed. tẹ́wọ́ fún máṣáṣá ìlú ẹ̀. Ipò keje ó lọ sí ọ̀dọ̀ Ọmọ́tọ̀ṣọ́ Ẹ̀kún Olúwa. Kò sí ipò kẹfà àti ipò karùn-ún tó bí àwọn mẹ́ta ní àgbà kò kẹrin. Ó ní Adéyìntà Kìsíánà. Adéyìntà Kìsíánà. Ẹ tó gba ipò kejì ó ní Ọlátúnjí Adúgẹ́ọ̀. Olùdíje kéde òun náà ló gba kékeré Azeez Tẹ̀bíyà ẹja látẹ̀wé. Ẹ ṣe àbí. Ẹ dẹ́kun ẹjọ́. A kí àwọn ìgbìmọ̀ onídàájọ́ ẹlẹ́nu mẹ́rin bẹ̀rẹ̀ látọ̀rọ̀ díákónì àtọ̀rọ̀ díákónì alàgbà Adépọ̀jù bákan náà ìyá wa bẹ́ẹ̀ mọ́.